Happy birthday to Dr. Noah Babawale Oyedokun with love from your lovely wife. Ọlọ́jọ́ ìbí òní la wá kí o. Dr. Babawale Oyedokun tí ṣọjọ́ ìbí lóní la wá kí. 40 ọdún lórí òkè pẹ̀kẹ́ ṣe kéré mi o. Bàgbé bá làwọn alárùn aró o. Bálùkù bá làwọn aláwọn ó tù. Lékelèké ló làwọn ṣẹ́ṣẹ́ fún. Ajé ìgbé akéwì mo làwọn ire lónìí o. Ìgbé kíké níṣẹ́ ẹyẹ nínú oko. Mo ní mo làwọn ire lọ́lá Elédùmarè ọba. Dr. Babawale Oyedokun ọlọ́jọ́ ìbí òní dákun máa gbọ́ dídùn ẹnu mi. Aya rẹ̀ Ṣúkúrátì Bọ́láńlé Oyedokun ló ní kí n máa kí ọ. Ó ní kí n máa kọrin ewì sí ọ létí wípé gbogbo ohun tí ó fà láàfíà kó jọ ò ní kó wọn tà tẹkùntẹkùn Súlíjàlá ìwálí kìrámì ò ní fìnira lólé ayé rẹ. Àánú Ọlọ́run tó kọjá òre, ìṣọ́ Ọlọ́run tó kọjá ń gbẹbọ, àṣírí bíbò tó kọjá òṣòlẹ̀, abẹ̀bẹ̀ fún káláwù ṣe fún ọ. Noah Babawale Oyedokun ó màmá kú ọdún o. Okú ọdún okú ìyèdún ó sì kú àjọ̀dún orí kádún. 40 ọdún rèé tó ti ń bá bọ̀ o. Èyí kì í ṣe kéré mi rárá. Ọlá Elédùmarè ọba ló ń jẹ. Àbá Ọ̀yọ́ àbá ọdúpẹ́ o. Mo lábá Ọ̀yọ́ àbá ọdúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba. Ọba tó dá ọ sí tilétilé, ó dá ọ sí tayatọmọ. Ọdún tó mú lónìí o. Kò ní jáṣe mọ fún ọ lágbára dání wáyé. Ajé ìgbé akéwì ló kọrin ewì sí ọ létí. Dákun tẹ́tí rẹ bẹ̀lẹ̀ jẹ́ kó máa gbọ́ dídùn ẹnu mi. Gẹ́gẹ́ bí aya rẹ ti fi rán mi. Mèébí jẹ́jẹ́ ni mo jòkó nílé o. Aya rẹ Ṣúkúrátì Bọ́láńlé bá pè mí sórí aago. Ó lájẹ́ ìgbé òní lọ́jọ́ ìbí ọkọ mi. Ayọ̀ mi, ìdùnnú mi, bàbá dáadáa, àbíamọ tòótọ́, onínúure, ọlọ́kàn ire. Aya rẹ níwọ̀lẹ̀ jìká tí ò jẹ́ kẹ́wọ́ bọ́ sọnù lọ́rùn òun tọmọtọmọ. Ó ní kí n bá òun kí ọ o. Ó ní kí n bá òun kí ọ pé o ṣeun. Òkú iṣẹ́ ọkọ ṣe, òkú iṣẹ́ takuntakun lórí òun tọmọtọmọ. Wọ́n wá lọ́dún tó mú lò ní ọdún owó, ọdún tó mú lò ní ọdún ọlá, ọdún ayọ̀ ló máa bá wọn ṣe, òní bá wọn ṣọdún bànújẹ́. Bàbá Abdulsalam àmọ̀wọ́ onírúurú gbé sọnù bí ó ṣe bí ọmọ. Bàbá Salman Ìṣọ̀lá ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn òní pa ọ́ lẹ́kún nínú ọdún tuntun. Lórí ọmọ rẹ̀ Sẹ̀kínátà Níkẹ́ òní mọ̀ nira. Ọdẹ roko ọdẹ pẹran, wọ́n lẹ́ràn kí lọ́dẹ pa. Ọdẹ pẹran ọ̀wàwà Babawale ìrẹ́ àwa òun wálé nínú ọdún tuntun. Wọ́n tún lẹ́ràn kí lọ́dẹ pa. Dr. Noah Oyedokun ọdẹ pẹran òkété ikú àárẹ̀ òkété nínú ọdún tuntun. Aya rẹ̀ tún rán mi sí ọ. Ó ní kí n máa kọrin ewì sí ọ létí wípé bóun bá wáyé o nígbà ẹgbẹ̀je. Sẹ̀kínátù ní bóun bá wáyé o nígbà ẹgbẹ̀fà o. Ó ní bàbá Wálé ọkọ òun ni ó tóun fẹ́. Aya rẹ̀ ní kí n máa wù kí ọ o. Ó ní kí n má ṣàìkí ọ délé bàbá tó bí ọlọ́mọ gangan. Mèbílẹ̀ Atẹ́rẹ́ nìbàdàn níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀. Òun mo ṣe tún kọrin pé oògùn òkó wọn rí. Oògùn òkó wọn rí. Ìran Ìbàdàn ìṣerú ẹnì kọ̀ọ̀kan. Oògùn òkó wọn rí. Babawale Oyedokun ó pè ọ́ bí ológun ẹrú o. Ó pè ọ́ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà. Ó pè ọ́ bí ológun kẹ̀kẹ́ yẹn bí wọ́n ti ń forí kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Ilé ló bá wà òbòde, yàrá ló bá wà owó kọ́kọ́ ilé. Òní lọ́jọ́ ìbí rẹ kò màmá nídọ́jọ́ ẹkún fún ọ. Ilé ọmọ wọn nìbàdàn Mèsì ọgọ́ nílé Olúyọ̀lé o. Ilé ọmọ Àjòròsù, ilé ọmọ wọn nílé Àtẹ́rẹ́. Ìwọ lọmọ òdòkó bàgbà ń tẹ́tẹ́.
ọmọ òdòkó gbágbáǹtìtì ọmọ àrìjiyàn láàfin agúnyànjẹ nígbà tó ṣòro ni wọ́n porí kì í bàbá tó bí ọlọ́mọ. ẹ̀yin lọmọ àjẹgbín yóò ọmọ àjẹgbín yóò fi ìkara òun fọ́rí mu ìwọ lọmọ aróòlù owó ẹ̀sà bí olóògbòjò ọmọ oníkéré ìbàdàn ìlú ògúnmọ́lá olóògbòjò kẹ̀ríkẹ̀rí lójú ogun ọ̀wọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà ìbàdàn ìlú ìbíkúlé alágbàlá jáyà àgbàlá ìbíkúlé ti tó kòkó sáré nínú ilé bàbá tirẹ̀ ìlú àjàyí ògidì olú oníkànga àjípọ̀ àjàyí ló gbórí ẹ̀fọ́ sá fílàfílà bàbá wálé mẹ́bi nínú ilé àwọn bàbá tirẹ̀ ni inú àwọn oyèdòkú ilé ọmọ agbọ́sásá ogun máma sá o ọmọ agbọ́yàyà ogun máma yá ìbàdàn ìlú òjò abádìyẹ sábà lórí ẹ̀yìn ìbàdàn arọ́ta sílẹ̀ dógún ìbàdàn là ń bẹ̀ kó má jagun mọ́ tó tún bá ní fínà ogun ẹ̀yin lọmọ ṣọbọ léyọ kí àríkéyọ gbọ̀ngàn ọmọ ike mi òjọ tọya ẹ má ṣe gbé mi fọya ìgbà ẹ̀yìn mi òjọ tó ṣá ẹ má ṣe gbé mi fó ṣàláwẹ̀ mẹbí kí ọ̀hún lòdò ohun àmúṣe ẹ̀yẹ nínú ilé bàbá tó bí ọlọ́mọ gangan ìbàdàn bèrè kí o tó wọ̀ níbi olè gbé ìjàre olóhùn bíbàdàn ti ń gbonílé bẹ́ẹ̀ ní tún gbàlejò jọjọ ẹlẹ́yẹlé lomi títẹrú tọmọ láyípo yìí mu àṣejìrẹ́ lomi àbúwẹ́bù mú nílẹ̀ ìbàdàn kì í bá ní ṣọ̀rẹ́ àìmúni lọ sógun ìjà ìgboro fitafita láàrin àwọn bàbá tó bí ọlọ́mọ gangan bàbá wálé oyèdòkú mo ló ti ṣọdún òní o ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí ìsìtayà tọmọ nínú ọlá ńlá ẹ̀mí gígùn àtàìkú èyí tí ṣe balẹ̀ ọ̀rọ̀ gọ́gọ́ aya rẹ àtàwọn ọmọ rẹ ní kí n máa kọrin fún ọ wípé happy birthday to you wọ́n ní dádì wa long